ẹni tọ́dún bá láyé ó yẹ kó sọpẹ́ kó mórí ọlọ́run ọba tó lè pa tó lè jí, ọba tó ń dá ẹ̀dá tó sì lè parẹ́, ọba kọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, òmìlẹ̀ kílẹ̀ mì tìtìtì, the monarch of the universe. Tìlù tìjó tọpẹ́tẹ̀yẹ ni mo fi wá kó bẹ̀rẹ̀ fọ́lọ́run ọba lónìí. Ọba tó jẹ́ pé òun gangan lòpó ràbàǹdẹ̀ tó wà lẹ́yìn bàbá wa Prophet òní. Bẹ́ẹ̀ pàtàkì ní ká máa kàyé ọjọ́ wa sípò ọgbọ́n. Ọlọ́dún ní mọ tiẹ̀ lọ́dún, bóyin ti ń mọ tiẹ̀ nínú afárá. Ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. Òní ni ọjọ́ bíi wòlíì olùṣọ́ àgùntàn Prophet Adébánjí Matthew òní. Àwa ti kó ságbádá, ẹ jẹ́ ká jọ lọ bá wọn ṣayẹyẹ orí kádùn. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Prophet Adébánjí Matthew òní yẹ yín kó má ṣe yẹ̀ lẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí òní Prophet òní ló jẹ́ ọkọ, olólùfẹ́ àti àyò aya rẹ̀, ìyẹn Mrs. Fọlákẹ́ Adébánjí. Bàbá àti màmá ẹ̀yin méjèèjì ẹ ó fèyín pawú, ẹ ó fèrègì jòbì, ẹ ò ní kánjú kú. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Iṣu ọmọ á jiná fún yín jẹ lórúkọ Jésù. Prophet Adébánjí Matthew òní ńlẹ́ ọmọ Ìjẹ̀ṣà mọ́dọ̀ àpọ̀nà dà Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ̀. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọwá ti ń múná roko, ọmọ olóbì kan òwọ̀wọ́ tiriwọ́, ọmọ olóbì kan òwọ̀wọ́ tiriwọ̀. Ìjẹ̀ṣà ọmọ wa ọmọ ẹkùn, ọmọ wa òbòkun rémi. Ìjẹ̀ṣà ló ń sin tòlótòló, ẹrú bàbá tiwa ní ìsìn pẹ́pẹ́yẹ. Ọmọ ògèdèǹgbé agbógungbọ̀rọ̀ àjẹpọ̀pọ̀ lójú. Happy son of the day, congratulations, happy birthday to you. Ó ti sọjọ́ bí rẹ lónìí Prophet Adébánjí Matthew òní. Happy son of the day, congratulations. Má bínú pé mo pè ẹ́ orúkọ báyìí la fi ń pọba aládé. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, ire àníkún owó, ìṣòwò jèrè ni kó máa jẹ́ ti yín lọ́lá Ọlọ́run ọba. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ń tẹ̀nà, kẹ́ ẹ pẹ́ láyé kẹ́ ẹ jẹ wọn mọ́. Ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí lórúkọ Jésù. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ìpè yín ò ní dòkú, àmì òróró yín kò ní gbẹ lórúkọ Jésù. Happy birthday to you. Mi ò dédé wá tìlù tìfọn, ẹni tó ní kí máa kí yín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n náà ni àwọn ọmọ yín àti ọmọ ọmọ. Èmi broda Gbemski Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́run ọba mi gbádé fún wáwí tàṣẹ wípé ẹ̀mí yín Prophet Adébánjí Matthew òní tó sọdún eléyìí lásọ̀pọ̀ rẹ̀ láyé, ìgbà ọdún kan ni. Long life and prosperity, happy